ọ̀rẹ́ mi. Ó wá náà jẹ́ ń bọ́ sòótọ́ tọ́ ilé ayé rẹ. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ sí ọ yìí gbà mójútó. Bẹ́ẹ̀ ni ìwọ náà mọ̀ pé gbà mójútó. Ṣùgbọ́n ìwọ lọ̀tá ara rẹ. Ìwọ lọ̀tá ara rẹ. Irọ́ pípa ti jàrábà rẹ. Ó rọ̀ ọ́ lọ́rùn bí kà sí nǹkan. Gbogbo bálé ayé ara rẹ dé. Gbogbo àwọn tí ò bá ràn ọ́ lọ́wọ́ ló ti fi rán lé jìnnà sí ọ. Gbogbo àwọn tó ò bá ṣàlàyé ara rẹ fún, tí wọ́n bá bọ́ ọwọ́ náà àbáyọ tàbí ojútùú sí ìṣòro ayé rẹ, wọn ò gbà ọ́ gbọ́ mọ́. Kí ló ti wá ṣera rẹ sí báyìí? Ọ̀nà wo ló gbé gbà tó fi jéèyàn? Bẹ́ẹ̀ Yorùbá sọ wípé ara ènìyàn náà lóore wà. Irọ́ pípa rẹ ń dayé rẹ láàmú. Sì rántí wípé purọ́ níyì Yorùbá lẹ̀tẹ̀ ní mú wá. Bírọ́ bá lọ lógún ọdún. Ọjọ́ kan ṣoṣo náà lóòótọ́ ò lè bá. Ìwọ fúnra ara rẹ ò bá gbìyànjú kó o mọ̀ sòótọ́ nígbà gbogbo. Ntèmi ní ń bá ọ sọ lónìí nù o. Ire o.